ajá ní kun ní ìpín nìyẹn sún wọn ọ̀gá mi èmi lóde. àwọn ayé máa kú òsì o. ẹ kú àtẹ̀mọ́ra bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó wáyé tí ò ní rọ̀rùn. gbére ọ̀gá mi. bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ò ní rọ̀rùn alákejì. kò sí àwáyé mọ́kùnkùn ò sí. bòdì o àbíjìmọ̀jò ló kú lẹ́nu ta ń sọ fọ̀. ẹ kú ẹ̀wò èdè. ọ̀pá-làmbá ọtí òyìnbó fọ́ onígbàsọ wọn ò sì tí ì rí sọ. bẹ́ẹ̀ ni. èmi ò tètè mọ̀ pé ní yóò wo ológun ọdún. bá sì dì mọ́ ìlú eré. bẹ́ẹ̀ ni wọn ò bá rọ̀ mọ́ ni. ò tètè mọ̀ pé ní yóò wo lọ́gbọ̀n oṣù. ọba Lamidi Adeyemi Atanda Alaafin Ọ̀yọ́. dákẹ́ mọ́ gbọ́run sọ̀run re. ọba ńlá nù nílẹ̀ Yorùbá. ẹ mọ̀ kó àtẹ̀mọ́ra o gbogbo ará Ọ̀yọ́. Adeyemi Atanda Alaafin Ọ̀yọ́. ó di gbére. ẹ kó àtẹ̀mọ́ra o ó di gbére o bàbá kábíyèsí ọmọ kú ọmọ àrùn. àtàǹpà kò sí lọ́wọ́ ọmọ ọwọ́ dì lágbà. bẹ́ẹ̀ ni. etí ó sí lórí orí dàpọ̀ láàyè ó di gbére. ó dùn ní jọjọ. ara mi ṣe wọ̀tọ̀wọ̀tọ̀. ọmọ kú tí kò lè pa ó di gbére. ó di gbére. ikú ti wá pọ̀ ọmọ kú. ikú ti pọ̀ ọmọ kú o. ikú pọ̀ máa dànù o. ṣé pé kò sẹ́ni tí kò tiẹ̀ lè pa. ó dàrínà kó ó di o. Alaafin o. gbére ìlẹ́ ọmọ ọdẹ. Atanda Alaafin Ọ̀yọ́. ọba Lamidi. Adeyemi Atanda Alaafin Ọ̀yọ́. adé ò máa ń gbọ́rùn sọ̀run. ẹ máa gbọ́rùn sọ̀run re bàbá. olódì gbére. kábíyèsí kádé pẹ́ lórí o. ó di gbére. ẹ̀yin lẹ́gbìn àgbàdo ọ̀ràn àwọn ní ẹlẹ́kùlé. àwọn ní ń gbìn àgbàdo ọ̀ràn sẹ́kùlé ẹlẹ́kùlé. ó di gbére. bẹ́ẹ̀ ni ó di gbére o ó di gbére o ó di gbére o. a ò fẹ́ kó lọ. káàsà ẹ kú àtẹ̀mọ́ra ará Ọ̀yọ́ o gbogbo Ọ̀yọ́ mèsì pátápátá ẹ kú àtẹ̀mọ́ra ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ mọ̀ kú àtẹ̀mọ́ra. ilé ọ̀gá mi. bọ́lọ́jọ́ dé kò sẹ́ni tí ò ní lọ. bẹ́ẹ̀ ni bọ́lọ́jọ́ bá ti dé kí gbogbo wa máa lọ ni. bọ́lọ́jọ́ dé kò sẹ́ni tí ò ní lọ. tí kálukú bá ti dé bọ́stọ̀ọ̀bù rẹ̀ yóò bọ́lẹ̀. dùndún l'Alaafin Ọ̀yọ́ kúkú jó. dùndún ni à ń jó. ó di gbére. ó di gbére. ó dàrínà kó. ó di o ó di o. Alaafin o. káàsà ọba ńlá ti lọ́lẹ̀ Yorùbá. mo ló di gbére. ó di gbére o. Ọ̀yọ́ Alaafin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ àtìpà. bẹ́ẹ̀ ni. ọmọ kú tí kò lè pa. bẹ́ẹ̀ ni ọmọ kú ni ikú ti wá pọ̀ ọmọ kú báyìí. ìdílé Adéyẹmí ẹ̀kú aráfẹ́rakù ẹ̀kú àtẹ̀mọ́ra o. Ọ̀yọ́ Aláàfin ẹ̀kú aráfẹ́rakù. ẹ̀kú aráfẹ́rakù o. Ògbómọ̀ṣọ́ àní ẹ̀kú aráfẹ́rakù. Ajílété ẹ̀kú aráfẹ́rakù o. Ìbàdàn nílé Olúyọ̀lé mo ní ẹ̀kú aráfẹ́rakù. gbogbo àjòròsùn ẹ̀kú aráfẹ́rakù o. ó di gbére. ó di gbére o. ó dàrínà kó ó dojú àlá o. ó ti di o ìpàdé dọ̀run alákejì. ó di bẹ́ẹ̀ ni ń jọ ni ó di béèyàn ń jọ yàn. bẹ́ẹ̀ ni. panko píìlì. ọba nù ọba Lamidi nù. ẹ máa gbọ́rùn sọ̀run re. ó dàrínà kó ó dojú àlá o. bẹ́ẹ̀ ni. ìpàdé di lẹ́sẹ̀ ògbèjì. ó di lẹ́sẹ̀ ògbèjì ọba Lamidi. àwa ò kúkú mọ̀ pé ọlọ́jọ́ tètè máa dé. àmọ́ bí ó yá ó di gbére. ọkọ̀ dúdú ọkọ̀ pupa. bẹ́ẹ̀ ni ọkọ̀ alájà rúbútú ọkọ̀ alájà rọ̀gbọ̀dọ̀ ni. ọkọ̀ alájà rọ̀gbọ̀dọ̀ mo ló di gbére. bẹ́ẹ̀ ni ó di gbére o ó di gbére o ó di gbére o. Àtàndá o ọmọ wọn lọ́yọ́ ọmọ Aláàfin Ọ̀yọ́ ọmọ Aláàfin ni. ọmọ Àtìbà. ibi wọn pé ń gbé kí olówó gbowó kí wọ́n fà á da tọwọ́ ẹ̀ lẹ̀. Aláàfin Ọ̀yọ́ ọba Lamidi o. kó lè bá a dìjà kó lè bá a dóyin mọ́mọ́ ni kọ́ba aládé lè rí mú jẹ́ ń bẹ̀.
ó di gbére o. mọ́jọkùn májòkùn wọ́n máa jẹ lájùlé ọ̀run ni o mọ́ bá wọn jẹ. bẹ́ẹ̀ ni bá ní kí ìhòkú ó mọ́jọkùn kó má jẹ kò ló bí gbapá fẹ́ febi pa. bẹ́ẹ̀ ni tá a bá ní ó má jẹ́ bí gbapá febi pa ni. ó di gbére o, ó di gbére o. ó dàrin mọ́tò. gbogbo ilẹ̀ yóò bá ẹ̀kọ́ ara fẹ́ra kú o. ó di gbére o.